méjì o Agúnrégé Ṣàǹtà tún wọlé dé o nítorí ẹwà mi pọ̀ sí ni mo ṣe wá Tolúwa lọ́pọ̀ ọmọ mi bẹ́kùn ló rán mi sí ọ ó ní Agúnrégé Ṣàǹtà gbéra nílẹ̀ kó dìde kó wá lọ bá mi kí little princess mi ó ní báńkì Arẹwà obìnrin jòjòló mi ó ní báńkì queen of the house ó ní báńkì Àbíkẹ́ mi ó ní báńkì ọmọ Ayọ̀délé tó ń ṣọjọ́ obìnrin òní o Tolúwa lọ́pẹ́ ní ó ti ṣọdún ọdún èyí ó ní ó máa ṣe tẹ̀mí tire gbogbo lọ́lá Elédùmarè Tolúwa lọ́pẹ́ ọmọ mi bẹ̀kún ní ìtúwá mọ́ délé bàbá rẹ̀ ó ní mọ́ gbalẹ̀ bàbá rẹ̀ lọ ẹwà mi pọ̀ sí o ọmọ Ayọ̀délé little princess mo ní ó máa gbóhùn ẹnu mi bí mo ti ń gbalẹ̀ bàbá tó bí ọlọ́mọ lọ ilé ọmọ wọn nílùú Ẹ̀gbá o ilé ọmọ wọn nílùú Jẹ̀jà ọmọ Ẹ̀gbá líṣà bí agbègbè àkàlà ni mò ń ké sí ọmọ Jẹ̀jà ọlọ́rẹ́ méjì mo ní òkú ọdún o ọmọ Jẹ̀jà ọlọ́rẹ́ méjì o ọmọ Jẹ̀jà o ọmọ rẹ ọmọ àṣà ọmọ òjòwò olówó méjì ìbá pé méjì àfikọ́tọ̀ rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ onígira bàtà àpèwáwò ni mò ń ké sí ìṣínà ń bẹ nílé bàbá rẹ̀ ọmọ eléégún abẹ̀rẹ̀ jọjọ mo ní ọmọ eléégún abẹ̀rẹ̀ jọjọ ni mò ń ké sí eégún lákàn ń bẹ ní Ìjẹ̀jà Jẹ́ńjù ló ń jẹ́ Ìjẹ̀jà o Jẹ́ńjù o Ìjẹ̀jà o Jẹ́ńjù o nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Ìjẹ̀jà mo ní òkú ọdún o ọmọ Ìjẹ̀jà mo ní òkú oríire tó ní o ọmọ Ìjẹ̀jà ọlọ́rẹ́ méjì Àbíkẹ́ ọmọ Ayọ̀délé mo ní ó máa dàgbà nínú ọgbọ́n ó máa dàgbà nínú ìmọ̀ ó máa dàgbà nínú òye lọ́lá Elédùmarè ọba mi Èdùmarè kò ní wọ́n fi ẹ̀kọ́ bí rẹ̀ lẹ́kún láṣẹ ọba mi little princess mo ní òkú ọjọ́ bí tó ní o.